Ìsàmọ́dún o. Alárìíkẹ́ ṣe bẹ́ẹ̀ fún wa o. Àwa ò fẹ́ sọ̀kọrin gidi fún ọ o. Ọmọ làwa ní ṣe dáadáa fún mi o. Àwa ò fẹ́ sọ̀kọrin gidi fún ọ o. Olóòlógì yẹn ṣe dáadáa fún mi o. Èmi ò fẹ́ sọ̀kọrin gidi fún ọ o. Kò níjà ṣe mọ́, kò níjà ṣe mọ́ Ìṣẹ̀yí o. Kò níjà ṣe ọdún Ìṣẹ̀yí. Kò níjà ṣe mọ́. Àríkẹ́ Adé o, Núra Ọmọláwání tí sọjọ́ obìnrin ní oríire ọ̀bìrẹ̀ lọ́jọ́ gbogbo. Ayaga níyà bí òye ọmọ Babátúndé àṣẹ Ìsàmọ́dún ọdún orógbó lóní ògbó. Àwùsá lóní òlé téńté lórí àtẹ àṣẹ Ìsàmọ́dún kò wọ́ gbó bí olúgbogbo tìrìgbó. Kó gbó bí olúgbogbo tìrìgbò. Ìmẹ̀bẹ́ òye nìkẹ́ ló rán mi lóde òní. Ó ládùúkẹ́ jàǹtà wá bá mi kí ìyàwó mi dáadáa. Ìyàwó dáadáa ni ìyàwó tó dàbí ẹ̀gbọ́n sí mi ni. Lọ́jọ́ jíjẹ lọ́jọ́ ìrìjẹ nígbà tí mi ò ní olóṣè kẹ́ òun. Olóṣè ìyá ló ṣe bàbá fóun. Ó ní wá bá mi ká pọn bẹ kòró rékèlẹ́wà obìnrin ojúre bété. Ó ní ìyàwó ẹ̀gbọ́n òun ní Ganiyọ̀ Abíóyè náà ni mo mi pè rí yẹn. Àṣẹ Ìsàmọ́dún ọdún rẹ̀ ọdún ọ̀la o. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó bá wọn Yàgàrí Kẹ́dé o. Núra máa gbóhùn lẹ́nu mi ọdọọdún ní láńtò lórí ìyá rẹ̀. Ọdọọdún nìkan ń so lógúnlógún lọ́lẹ̀ lẹ́dùnmarè. Ọdọọdún ló máa dára sí ibi ẹgbàrá oko. Ó wá ní báwọn rohùngbé sọnù bí ó ṣe bí ọmọ àṣẹ Ìsàmọ́dún ọ̀la ọdún rẹ̀. Sẹ̀míyá ní bá mi kí ìwúrà mi ìyá mi ni. Ànísà ní bá mi kí ìyá mi dáadáa kó pẹ́ láyé kánrin kése. Kàlífù ní bá mi kí ìyá mi ayọ̀ mi ní dùnnú mi ni. Rọ̀tíyá ní bá mi kí ìyá mi dáadáa kóríjó pẹ́ láyé kó gbó bí olúgbogbo tìrìgbó. Kó gbó bí olúgbogbo tìrìgbò. Kó gbó bí àwọn àgbà kan nílùú bàbá tó bí wọn lọ́mọ wọn gbó títí ni wọ́n fòwú sóńdè lọ́rùn. Owó yan títí mẹ́bí lòkú dòkìní nílé bàbá tó bí wọn lọ́mọ. Onímọ̀ onírà tó yẹ níkẹ́ ló ní wá máa pè ọbí ológun ẹrú kí wá máa pè ọbí ọlọ́gbọ́n ìwọ̀ ọ̀fà. Núra máa gbóhùn lẹ́nu mi ó wá dílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ ewu nìwé rí tí mo kàn kú lọ́nà Èjìgbò níjọ́ sí. Ewu ló bí ọlọ́ọ̀tọ́ Núra ìwọ ò gbọ́dọ̀ mẹ́mọ́ ọ̀pẹ. Ògìyàn mẹ́bí ń lówó ọ̀dàgbà. Mo lóò gbọ́dọ̀ mọ́ ògùrọ̀. Ìgbà tó mọ ẹmu ọ̀pẹ tó sì mọ ògùrọ̀. Kí ni gbágbọ́ ní ọmọ rìn nílẹ̀ sí nílé bàbá tó bí ọlọ́mọ. Àbẹ́ wá rí pọ́ ọmọ ewu délé ewu dà kí n ṣàgbàdé wúwírín mo kàn ń kú lọ́nà Èjìgbò. Mo lẹ́yìn lọ́mọ adájọ́ jiyàn ọmọ adájọ́ jọrẹ́ ewu wírín mo kàn kú lọ́nà Èjìgbò níjọ́ sí. Ọmọ olóṣàbọ̀nú ọmọ ti díje pín lé ńkọ́. Ọmọ olómi mẹ́ta àyà kíwọ̀nù ọ̀la. Ará mẹ́lúmẹ́lú ará olúbùkúsá ará odò tí ń jòlù pọ́n létí ayé gbogbo ṣàgbàdé wúwírín mo kàn kú lọ́nà Èjìgbò. Bẹ́bẹ́ yín ló lóòkú tí ó sì nílé bàbá tó bí yín lọ́mọ. Ilé ọmọ olóṣàbọ̀nú ilé ọmọ ti díje pín níjọ́ sí. Bàbá yín ti nílẹ̀ wọn ń gbákọ́sù. Ohun tẹ́ ẹ bá nílẹ̀ ń gbé wùrà. Tẹ́ ẹ ń palákọ̀sù yàwá àjẹ nílé bàbá tó bí yín lọ́mọ. Bàbá yín lákàn kú olóòkú tí ó sì nílé bàbá tó bí wọn lọ́mọ. Núra Àríkẹ́ Adé o. Mo ní ìyàkọ̀ rẹ̀ lónìí wá máa perí rẹ̀ bí ológun ẹ̀rú kí n wá máa pè ọbí ọlọ́gbọ́n yìí kẹ́kẹ́. Ó ní kó wá tìǹú ọ̀la báwọn yọ̀sẹ̀ sáṣẹ Ìsàmọ́dún rẹ̀ ọdún orógbó kójú ògbó ìgbà ọdún kan lájẹ́. Ikú ló bá bẹ́ẹ̀ lóde kó mọ yàgò fún ọ. Àrùn ló bá bẹ́ẹ̀ lóde kó mọ yàgò fún ọ. Ó sọdún ọdún èyí àṣetúnṣe ló sì mọ̀ ṣe. Ó wá ní ìwọ́nú ọdún yìí kó tanná wò sá. Ọmọ ìbànújẹ́ ò ní dé bá ọ. Ọwọ́ rẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá ire ló fi gbẹ́jọ́. Ó ní kí n bóhùn kí iyọ̀. Ó ní lálá rẹ̀ tó lòògè nínú ayọ̀ nínú dùnnú ni ó máa bọ́ sí. Àṣẹ Ìsàmọ́dún ọdún bùkún ló máa bá wọn ṣe. Mo ládùn kẹjà tàṣẹ tán mo rẹ̀ lé ìyá tó bí mi lọ́mọ. Àríkẹ́ Adé Núra o. Ọmọ Láwání aya Ganiyọ̀ Abíóyè àṣẹ Ìsàmọ́dún o.
sọ̀kọrin gidi fún ọ o.